mo dupe lowo Olorun nitori last year iko ni mo gwa sleep by me ile mi dada ma mu mi wa ni sugbon Olorun ba mi segun ni last month ka to se Easter mo ko sun mo sai pe gbogbo ara mi ile mo a jin gba ti ma fi ji mi ile gbe apa mi mo ara mi sa nbu o mo a week gbogba ti le ma fi mo won sa ngbe mi kaakiri won wa pe mommy mi pe ara mi o ma ya pe ki mommy mi wa gba ti mommy ma de mommy mi sa mu omi alaye wa won ba mi da si gbogbo bi ti o bo yen pe ki lo le fa won wa ni po ta mi lo fa ni oju ohun ni mo ta ni mo ba ja mi be yan kokko ja gbogbo ara mi sa ti bo ti mi le woso mommy sa ni ohun atolohun o da ma je mu ko ma fi oju sukun omo pe ki sa mu mi yen pe ki ma fi pa mo sa fun mi e pa ti ba tu lo we ara tu ma ta ni mama saka ki gbogbo onu le ni last week Thursday mo sa force ara mi wa gba ta waju ko sibe yen daddy sa ni ka ma gbon gbogbo ara wa pe gbogbo aiso to wa lara wa pe ko lohun ti jade mo sa gbon ara mi mo sa pe pe daddy wa gbe won le mi be yen won pray for me lati last week Thursday ara o ta mi mo ara o ja mi je mo mo le wo so mo le se nkan to hun mi nje ye ba mi ni Olorun logo amen e ma bo ti. Our sister is confessing to the greatest of God. She said when she first came here, she's having TB, that is cough. But to God be the glory, she said God put an end to it. And again, she had an attack some times ago, about April or thereabout during the Easter period. But to God be the glory, she said she woke up and she discovered there is soreness all over her body. She could not bath, she cannot wear cloth, every place is pepper. But to God be the glory, the mother took Omialayo and they poured it on her, and she continued to use Omialayo. But today, when she came to the service last week, Baba touches her, even unknowingly to her. When Baba prayed for her, she said, since that last week to this moment, everything that had been preparing her in the body, they have all disappeared. She gave all the glory to God. Praise the Lord. Amen. Praise the living Jesus. Ni akoko, yawo mi lo ma wa sibi bayi, emi o wa. So ijo kan ma fe travel, lo wa ni kin gba omi alayo kin fi sinu mo to mo ni kin mo fe fi omi alayo si mo ni. O sa ngba mo ri pe no poly bag, mo ni 5 naira ni. Won o sa ni kin sa fi si, o sa ro mo by force, gba ti team ni down fun e lo wa sita pe mo park moto mi si. Lo ba fi omi yen won lo moto. Wo mo de gbe moto mi mo lo. Because mo ma travel ni. But yala to wa je fun mi ni pe ngba odijo kiji. Mo gburu eye nu moto mi te kan dun chire mo wa wo bayi mo ni boya eye n koja lo ni but igba to di jokeje again o to dun ko si le eye nu moto mi mo sa tun wo n tun dale bo di joketa mo wa wa ninu company wa so boy kan wa ba mi pe kin ya oni 1000 pe mo fe fun awon mechanic ko ba n pari moto hun bo se denu ona moto mi bayi pe le eye kan wa jade fun re lati mo imo bi to ti jade o wa ngbon bayi eh du kekere bayi lo o wa ngbon bayi mo wa ni ki fowo mu e bayi ki pa yen bi bo yen se ra mi lowo mu niyan o ni ki mo fe pa fun o le mi ki mo le yen mu ya emi ki mo le yen o le mi ki mo ni se si wo mo to ni o le mi ki mo sa ni pe yen se lo niyan ti ba mo ade le mo wa so fun wife mi mo ni ka ma ha fun o ni so fun pe ki fi omi alayo sinu moto okay mo to wa fe travel ni ose keji ojo Thursday wa fe bo si jokeji mo lo park moto mo si sagamu mo wa wa sile pe emi na ma wa si church alayo so gba mo wa ro mi bag kan mo wa gbe lo sinu moto so ngbo ni jokeji ti mo move ti mo fe ma lo mo ko fo mi yen won lo moto sagamu awon yen mo mi be pe mi o se nkan be tele ma kan ti de ma kan gbe moto wa ma lo ni o ka wo mi ni pe asikeje pe baba asikeje pe was on kimi baba le mo le era ikankan mo ba move mo se wa lo because of Benue state mo wa de Ibadan mo wa observe pe enikan joko ti mi legbe mo kan wo bi photo ti won ti fo yen bi negative mo wa so fun ni enikan wa nu moto pelu mi ta ni wo to wa nu moto pelu mi en mo ba park mo se park mo ba ja omi mo ba fo sinu moto mo se gbogbo e mo to wole mo tun wo eni yen mo ni mo wa park mo ni ma pe company mi pe mi o le pe moto lo mo ki won send driver mi eni kan to okan kan to so mo pe o di di wo ga nbi se ngba ti wo ba so wele loruko Jesu ko ni si mo sa wo ti ma ti lo ma mo wo eni yen ma mo wo ngba ti mo de ikire mo park mo tun ja omi mo tun fi won mo tun wole sinu moto o si wa lori seat nbe kini mo afẹ se bayi wọn lọ n ba pe iyawo mi le mo ni iya alagbaja
eyan kan wa nu moto mi mo ro eyan yen o oni so kunrin ni ni intel so po kunrin mi le so po obirin mo sa ri o lo me layo nkan mo ni wo o ti ku meje ti mo mo kan oni ke tun ja me layo kan to fi si ngba to do me layo mo to fi si ngba ti mo fi si mo wa ri pe o wa ku lori ti ayen o wa fese rin bayi o tun wa lo joko leyin mi mo dupe lowo olorun pe olorun fi mi fun ota mu tori awon iyawo mi tin so won pe awon lala ina ina omo mi na so fun mi pa awon lala na eru ti mo de ko re petrol ni ah okay mo ba lo igba mo wa lo ti mo koja akure ko to kan be legbe titi yen bayi mo kan lo straight ni so lawon yen ba n pariwo e kan ba mo kan taji ni ah mo kan yiwo pada ni mo wa lo park ti waju ibi mo park si yen mo so 2 hours o wa da be ni pe won ti be mi lokun tele but won wa tu okun yen ara wa ro mi e ba mi yin oluwa logo e ba mi yin oluwa logo e ba mi yin oluwa logo awa daddy church wo le n lo sir mi o ni church o Shall I jini sir? Shall I jini? Clap for Jesus! Amen. Bayi ni Oluwa mo gun we. Emo dari e wa o. Emi fe gba o. Emi fe so edit mi. Lati oni lo. O ti di temi. Ni oruko baba. Father. Ni oruko omo. The Son. Ati oruko mi mo. The Holy Spirit. Clap for Jesus. E pato fun Jesu. Our father have several attacks on their way. He's a driver using a big lorry. But the wife introduces Omeraya to her. She doesn't believe in it. The first thing God did is the enemy, the household witchcraft that is turning itself to become a board inside the bus. Ordinarily, without anybody touching it, God used Omeraya to kill that witch board in their car. And furthermore, when they travel, God intervened. Every program of the or imagination of the enemy for their life, God put them to shame. They give all the glory to God. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Praise Master Jesus. Hallelujah. I want to testify to the glory of God. But before I proceed, please, sir, please, ma'am. Permit me to sing this song to the glory of God. All the glory must be to the Lord, for he is worthy of my praise, of my praise. No man, none should give glory to himself. All the glory must be, all the honor must be, all the glory must be to the Lord. Praise the Lord. Mo dupe lowo Olorun pe bi mo se kere to yi mo ti je anfani Olorun to po sugbon mo je abaramu oreje Olorun ti se oyanu ninu aye mi tipe tipe sugbon mo ko lati ma wa siwaju e lati jeri sugbon eleyi to wa se fun mi yi o wa je ohun to ye pe ni o to be lati ma wa jeri si agbara re ni ojo ti ojo ro ni ojo Sunday ti ojo akoko to kokoko ro yen ngba to di Monday mo ba mura mo ni mo lo si site odo mi so but unfortunately ojo ti kun gbogbo ona nibi mo po junction nibi aye toro lohun so kenu den fi cross ibe yen baby na se ni oke je ki kenu kemi na cross ngba to ma di agba mi omi bo se capsize yen bi omi se bere si npe wa lo ese kete okunrin ton pe mi pelu e o ku sugbon mo wa bere si pe jesu sanu mi so mi o wa mo bi igi kan se wa ni waju igi yen ni mo wa ro mu to wa di mi mu ko tu di pe awon ijo ton wa nbe won ba bo so mi won ba gbe mi kuro nu omi yen mo sa wa yin olorun
igba ti mo wa dele ko so un to se mi sugbon gba to ma to ojo keta gbogbo ara bere sin ro mi mo ba ni kin lo ogun ara riro kini mo lo ogun ara riro ifuntan 30 minutes interval mi mo bi ti mo wa mo won ba gbe mi lo si private hospital won ba bere sin fun mi ni abere lorisirisi omi so egbon mi wa wa egbon mi ma wa si bibai egbon mi wa wa si hospital won wa ni ka won pe awon daddy ninu oluwa pe kin kon ba mi soro so bon se n pe won phone number yen kini network yen ko clear but daddy mo sa gbohun kan ton so pe ki ma so pe jesu o se mo wa ni jesu o se jesu o se ngba to ma di ojo keta olorun ba mi pade ninu hospital ti mo wa olorun so fun mi pe mi o ti pari ise mi pe ki dide pe aisan ki se ti temi mo sa dide mo bere tin gbadura nitori po da be ni pe mi o fe ni okun sugbon mo ni olorun iwo ni okun mi bi mo se bere tin gbadura won wa discharge mo so fun nurse mo ni mo lo le mo lara mi ti ya won ba gbe mi mo wa wa sile ngba ti mo wa le esu tun fe ma minister pe aya e o ri pe aya ndun eni ah bi mo se tun aya mi tun bere si ja mo ni he hospital tun ya o won tun gbe mi lo general hospital ngba ti mo de be won no ma admit mo ni no mi o mi olorun ti so fun mi pe emi ki yo kikuku kan bi ko se yiye mo se ni pe mo ma jade kuro ni hospital yen ngba to wa di lana mo se kuro ni hospital mo ni pe ma wa si bibai lati wa je jeri si agbara olorun praise the lord bi olorun fa iwe ofo arabirin wa iya pate o fun jesu amen. Our sister is thanking God for what God has done in her life. The paper of her death got turned into pieces as he has fulfilled. Ojo iku won, yes. Untimely death, God does not allow it to be their portion. E pat o fun Jesus nu aye won. Hallelujah. Shout hallelujah. Amen. E je kin so pe ku ojo meta o. Tori pe o to ojo meta die sugbon mo dupe lowo olorun tori pe bo tile je pe mi o si nbi nipa ti ara my spirit is here mo ti dupe fun ti olorun se lori oke yi eyi to mu eri nla wa sinu aye mi leni ki ma ba gba akoko pupo after ti a se ajodun ninu ise iranse wa ni may 15 mo ti lokan pe tin ba pari ajodun yen pe mi o ki raye wa si program pe ma raye free third day of the anniversary hospital muland si in fact mi mo pe mo le survive tori condition ti mo bara mi emi gan te ti wo pe wa jesus o ba mi da ma je mu sugbon we to ba de lo ti ya awon kan won ti lo mi o san ju won lo sugbon ti mo ba ri anu gba sugbon mo dupe tori pe mo ri anu gba tori ni aarin oru yen emi olorun ba mi soro pe text a message to my servant mi o le pe won ni akoko yen emi e so mi pe text message to my servant mo sha ni awon baba ni oluwa ti mo jade se ranse london ta ni servant na awon baba ni oluwa ba mi soro le lori mo de text message yen baba ko ti mo wa ni o I strongly believe in your prayer. I need your prayer. Sheri ni kan bi aarin oru. Ba se pe sori phone mi niyan. Won pray fun mi. O to koko ya mi lenu nbe ni pe won ni ki ma se o ti mi o le se tele. Nibi ti mo lie down si ti mo tin gba drip lowo yen. Mo be ti se awon kan ti mi o le se. Tin ba gbe so tin ba gbe se o ti soke baba ni yes. O ja gbe se yo soke dada. Ti ma gbese otun soke baba ni gbese yen soke dada gbese soke dada mo wa wo pe bi mo se demonstrate me na no talk as I was so surprised mo wa ni eleyi lagbara I think the Lord is with me right now mo se gbera mo dide pe ki n bole won ni yes yes o ya dide soke dide soke ko be si dupe ni owo olorun ma so pe jesu o se mo fe so fun arabirin mi pe wa o dabi pe nkan to lagbara n sele mi tori mo se n se ni baba n toka si that is the beginning of the journey mo dupe ni owo olorun tori pe ni oru yen mo gba isegun akoko now leyin igba na praise the lord leyin igba na
aisan yen tesiwaju be a o ti e kuku mo nkan to nsele mi o wa be lo sodo doctor mo bu bere si gba adura sugbon gba to de lab kan mo wa wo pe oro mi nsi oro doctor hospital ka kiri mo je kin lo ba doctor David mi ro pon wa nbi la ro e mo se gbe phone ti mo pe won niyan mo gba odo won lo awon le se mo ti se test awon test ti mo ti se mo ko fun won won ni se mo ti dodo baba mo ni tin ba tin kro nbi nisin odo baba mo n gba lo won ni oro yi se oju lasan o because awon kan ti mo n toka si pe abi tin ba lo se test na sakawo won send mi si general hospital loke odo won de pe eni ti ma lo ba mo ba oju rere olorun pade nbe mi ti e waste time to fi n da mi lohun now gbogbo test ti mo lo se pata ojo ti mo wa si odo baba mo fe lo gba last test ti mo lo se lohun mo wa salaye fun baba baba ni won o le ri kankan won ni gbogbo test ti mo lo se yen o pe won o le ri kankan nu e tori eleyi ta ti se tele na won kuku ri kankan praise the lord awon gbagbo pe eni to ba nton to nton sa to nton sa pe boya oni diabetes won se fasting blood sugar won ori kankan won se urinarity won ori kankan won tun ni ma se nkan tan pe ni urinary constriction won tun se won ori kankan won ni ki tun lo se kankan mi mo boya cholesterol na pe won ni boya ora poju lara a tun se won ori kankan won ni yes mo ni lati pada sodo baba again praise the lord mo pada wa sibi ojo tuesday lo bo si ministers program mo ba nbi won ni kin wole sibe mo wa wo yara sibe mo wa nbe mo bere si gbadura oluwa fi ohun la kan han mi ti o lagbara ninu yara e mo ri daddy mi mi o mo ri life in fact daddy mi ma so fun wa pe awon oju kekere nigba ti daddy won ti ku pe agbara kaka la won fi mo sugbon nibi ti mo tin gbadura yen baba yen wa bi mo se ri mo si mo pe baba mi leleyi o wa nba baba mi soro pe se bo mo pe omo kekere ni iwo wa nigba to nku pe ko si nkan to bad fun na lati pe ko ku nigba ti awon omo ti e wa ni kekere mo wa ni no olorun ke idi omo lewa ko ni gba fun o nitori pe eje temi yato si eje ti yin mo ni adida eje temi mo eje jesu no eje ti yin yen e le ma ku iku to wu yin o sugbon emi I have a life of Christ in me mo be si gbadura ko to di pon wa pe eje so kini kan fun yin lati ojo tuesday yen ti mo kuro nibi ti mo lole lati ojo tuesday mo ti bere si ri changes ninu aye mi gbogbo test pata mo kan dede ri pe itokan dede dawo duro fun ra na ni ohun ti a lo emi o le so pe nkan bayi la lo because gbogbo ogun to lagbara to ko fun mi mo ti akuku party mi o lo mo nigba ti o se se won pa mi lara ni sugbon nigba to ku oruko jesu nikan ati olorun kende abraham omo lewa jesu da ito osu meji duro agide ma mi ke haleluya I would like to sing a great song. Olorun ti a ko le da duro mo gbe oga o Olorun ti a ko le duro mo gbe oga o praise the lord ever since I've joined this church mid last year the lord has opened my eyes of understanding and he has illuminated my heart to understand his master plan for my life the more that brings my greatest joy and besides my brother was diagnosed for ulcer when he was about to round up his course in the university I thank God that the Lord used the Omi Alayo to heal him miraculously despite the fact that I was unable to go to Benin because he was in Uniben so he called me that this is what is happening few weeks before the exam he could not read the doctors gave him tables of do's and don'ts don't eat this don't eat that
And there was no way I could contact him. I have it in mind that I should send that water. Though I pray, then I have that miracle water. All I just do is that I have one of his clothes. By faith, I just poured the water on his clothes. And that was the end of that sickness. And thirdly, just like the Bible says in the book of Job, that he has frustrated the plan and the devices of the crafty, so that they are unable to perform their enterprise. A lot has happened. A lot has happened. But the Lord has averted premature death, sickness, terrible things. The Lord has done a lot. Age-long problem gone. I thank God for what he has done in my family. He has really done a lot. And the functional problem prayers we have been praying in recent weeks has done what is beyond my, it's just beyond human comprehension. That is the right word to use to describe the situation. Praise the Lord. And that way, what do you want to do? For a word, I got a yellow genuine idea. One, a cocon in order. One in the like your Nutoko Jan and what the president was be. One indicated to one be. Olorun fun ole mi si niye nipa ohun ti ohun Olorun je igba yi wo be si ni tumo won ni won wa ba kan na mo won na to wa dupe lowo Olorun lori arakunrin won kan e ti so pe o ni egbo ogbe inu awon dokita so pe o lo gbe inu wo bere si ni tori ise ohun ma je ma mu ma su ma to won ni awon de ni yi won Olorun fe lati lo ba lati ilu Eko si ilu Benin sugbon wo lo ni aso kan to wa lodo awon won wa wo pe kila won le se won mu omi alayo won da to de aso yen pe lati ara aso to je pe ogun re ti wa nbe ko lo ba nibi to wa won ni si iyana Olorun ogo Olorun farahan le ninu aye re ilu Benin aisan to wa ninu agbara re won aisan yen de fi sile won ni o fi ogun Olorun fu se agbara ti Olorun se won ni opolopo iku e tojo Olorun ti pe fo won da wahala ti damu Olorun go lori won Olorun be ipin aye won wo won la aye won si wo ba kan na mo won fi gogo ogun fun Olorun e pa te won fun Jesu ninu aye won. Praise the Lord. Children of God, praise the Lord. I was here last two Thursdays for the first time. I am 50 plus now, and I thank God. God did something in my life. Since I started going to church, even going to different meetings here and there, I was not told, my brother or papa, your name is not there. You can see that when I came here, I was having different things. I was the first person to stay here that first Thursday. People were cleaning. My mind is to follow and clean, but later I stayed there. What I carried in mind to come here, somebody introduced here to me that, have you been to so-so place? I say no. Then I make up my mind, I came. Then when I came, when we gather here, a man of God pointed at me and said, Daddy, you are not there now. I look at this thing, I say, me. When I look at myself, I say, well, I thank God for everything. Because I've been looking for where they can tell me, say, this is your fault, so that I can maintain my ways. I am telling you now that day, he said, my man, I'm going to see this man, the man of God, and what I have in mind, how will I make things to become equal, that is, to get some money and do all these things, some prayer. But what I heard, your name is not there. Even he mentions, Daddy, don't, you are not good day till after 7 days. Go and do prayer. God will reveal something to you. And when I feel sober, do you know what? I was encouraged. God so kind to show you that God has something in mind for me. The torchlight I used to that I used when I was coming, because the day has not even broken. Saying then, I forgot that torchlight. I have to come, when I got home, I have to come back here. He was counseling these people here, and now pick that torchlight. That thing said, are you seeing here that God wants you to know yourself now? I picked my torch. I wanted to go. One of the brother came in and counseled. I said, please, how do I? He said, no, go and do that prayer. Then I started the prayer. I thank God. Then God opened my eyes and see this altar. A lot of men of God was there with crown, but if God did not open your eye, you cannot see it. And himself was here preaching holiness and in and out. That is what he was doing. That one passed. I look at him. Then
I saw that thing. I said, God, please reveal whatever be my problem to me. I started that prayer. I would have been here last Thursday, but one of my family brother, the first daughter, got married, and we have to be there, myself and my wife. So as God so kind, I came back. Then I said, today I will be here. Then another thing, that during that prayer, a brother showed me film, Christian film. There is a man of God who served for 36 years service. Everybody knew him. But later, when he got to the presence of God, because when you come there, they will open the book for you. You will now see the way to the hell, the way to the kingdom of God. Hell and kingdom of God is real. I want you people to know this. All we are gathering here now is nothing, vanity upon vanity. So I want to let you know that he showed me that man of God, 36 years he served the Lord. Everybody knew he was doing. But what happened? The Lord pointed out, you are, because of anger, you cannot go into that. And that is my own problem. Any little thing in home, I will react. Even to people, I look at myself. God say, that is number one. And I'm here today that God will continue to reveal my problem to me, that I will learn my lesson. And people, other people that's watching me today, will learn their own lesson. You saw what they wrote here. Surely the Lord is here. If you don't believe it, you are deceiving yourself. Man of God, if people are calling you fake, they are liars. I want to prove it before you, and God knows you are doing the work the Lord sent you. And I believe the Lord will take you to where you are going to. There is a song they gave me the time I was doing that prayer. For welcome you, Jesus. For welcome you, Baba. For welcome you, Jesus. For welcome you, Baba. Majewa, Bakanama. For welcome you, Baba. Majewa, Bakanama. For welcome you, Baba. I want to give my testimony to the glory of God. To the Lord. I have a song to render. Kosi bo shele ri ki Jesu ma gogo ti re. Kosi bo shele je ki Jesu ma gogo. I came here first time April, second week of April. I came here with my breast, one of my breasts here was as if there's a hole inside. The very first day it started, the next day, that's when I came here. As if somebody is choking me with knife inside my breast. And that has been the order of the day in my family. A day sickness, the next thing you hear is the thing is gone. So when I was here, I came here for just like today. So the Father in the Lord now said, somebody has been delivered of cancer and breast cancer, of cancer. But I don't know if my own has, if it's me or not, or what is, I don't know. I don't know if it's cancer that is worrying me or not, but I just know that thing since that time, since this treatment now, it has gone. So when I was meditating on my friends, one of my friends told me about one of his brother that he has a breast pain, and the thing was as if hole was inside. And I said, God, does it mean it's me that the man of God was saying that God has just delivered somebody from breast cancer? I give God the glory and adoration for his mighty, for his worthy of my praises. Arakunrin ore awon kan ti ru esele si
oni lese kete loku olorun pe ni ti tohun olorun ko iwa layi sibe olorun dupe lowo olorun o si pe olorun ga eke hallelujah lakanu aye won praise the living Jesus mo dupe lowo olorun nijo monday tori pe olorun ko mi yo mo jade mo nbo wa sile so mo ya lati re nikan mo wa nbo mo wa do ni bi yana kan layin ale ni nkan bi 8 so mo a fe wo moto bi mo si wa fe wo moto mo a ri ma nkan o duro mo de duro duro mi ri moto ma yin wa so mi pe madam se fe wo moto ni mo ni be ni o ni eni su moto ma to de so bi moto yen se de box ni so emi sare wo to loju nkan mi mo sare wole ma yin wa wole ko ti wole tan ni ki n bo seyin mo ni mi o bo seyin mo ni unity mo ti fe bole pe ma jo lenu ona o ni ki n bo seyin mo ni mi o bo seyin awon jo hagin ba se jo hagin yen ko duro moto yen ti bere si ni lo bi mo se fe jo ko bayi emi yen ni o ti si moto wo mo wa wo eyin mo o gba won to wa nu moto yen gugu won ti sun lo ko se anybody ti o sun won si finu moto yen mo wa wo pe jesu olorun omo lewa mo ti si moto wo iwo to lana fa awon omo israel leti okun pupa ni waju ogun farao leyin sugbon o lana fun won awon omo israel koja iwo lo le dana fun mi ninu moto yi o lati lona abayo tori ko si nkan ti mo fe se won wo eyin won wo mi won ni kilo n wo o je joko won jagbo mo mi mo joko ngba ngba mi ye duro mo fe bole won ni to ba ya wa sun mo ni lorupo jesu mi o ni sun mi o ni sun ya won ni to awon teje wa lenu eniyan o ya now awon lo jade ka won ma ri o mo se bere si ni lo niyan mo bere si ni lo won o duro won de unity mo ni mo fe bole won o da mi lo mo ni jesu olorun omo lewa iwo ni won kepe losan lorun jesu fa mi yo sanu fun mi awon omo mi wa nile ati ja ati lonu ba lo olorun sanu fun mi mo se bere si ni lo niyan emi e wa to mi wa o ni fokan bale o ni se suru se bosun mo ni mi o sun mi je ni sun obirin kan ti o ti sun lo bi wa kun yen ti mu ogogoro ohun yen ti wa loju e woman yen fe soro ko le soro o kan se be ṣùgbọ́n èmi ò sùn mọ́tò yẹn ń rùn mọ́ àti wá dó stéèjì kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sálọ ni yẹn inú ilẹ̀kùn wọn tó máa ń tì yẹn ilẹ̀kùn yẹn wá bẹ̀rẹ̀ sí ní mì mo ní jésù ò ṣe jésù ò ṣe jésù ò ṣe mo wá wò pé ọlọ́run tí mo fẹ́ bọ́lẹ̀ ni báwo mo ṣe fẹ́ ṣe ẹ̀mí yẹn ní sílẹ̀kùn mo kàn fi ara gúnlẹ̀kùn yẹn ni bílẹ̀kùn yẹn ṣe ṣí nìyẹn bí mo ṣe jábọ́ nìyẹn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run bí mo ṣe jábọ́ ọlọ́run ò jẹ́ kí n parapa ẹni tí mi ò dágbére fún ọlọ́run ò jẹ́ kó mọ ibi tí mo lọ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo tún wá fẹ́ sọpọ́ǹtì kan ó ṣe pàtàkì kí ọkọ àti ìyàwó kó wà nínú ìṣọ̀kan níjọ sunday tá a wá síbàì dáàdì bá wa sọ lórí ọkọ̀ ìdílé ọkọ̀ mi ò kì ń wá síbàì ṣùgbọ́n mo ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọ̀pọ̀ ọ̀tí dáàdì jọ níjọ sunday yẹn ó tọ́ọ̀chì ẹ̀mí ẹ̀ gan ó wá pè mí ní òun máa yí padà pé nǹkan tí mo ń tóun tí òun mọ̀ pé òun ṣàwọn kan tó ń bí mi nínú ṣùgbọ́n àwọn ò ní ṣe fún mi wọn mo lókè mo lé mi náà ti dárí jìn ṣùgbọ́n tí wọ́n fẹ́ mọ lọ láàárọ̀ yẹn kò ṣe irú ẹ̀ fún mi rí ó ní kúnlẹ̀ jẹun gbàdúrà fún wọn kòtò mo wá kúnlẹ̀ ó wá gbàdúrà fún ó wá fọwọ́ dì mí mú báyìí ó ní wàá lọ láyọ̀ wàá bọ̀ láyọ̀ ọ̀ọ̀ni ṣìrì jésù á wà pẹ̀lú ẹ mo lánàá sọ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí pé ọlọ́run pa mí mọ́ káná bá gbé mi lọ ni púpọ̀ àwọn èèyàn ti sùn mi ì mọ́bi tí àwọn èèyàn wà mọ́ báyìí òótọ́ ná apá ara ń dùn mí ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí pé ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí mi kó kọjá lọ so fún ìdí èyí ẹ bá mi dìde ẹ bá mi yin ọlọ́run lógo fún ìdí oore tí ọlọ́run ṣe nínú ayé mi our sister is thanking God for what God has done in her life. She entered the vehicle of the kidnappers, but to God be the glory, even though everyone inside the car, they have stepped up, but Jesus being by her side, she called upon the Lord God of Omonewa, and God really sustained her and saved her from the hands of the kidnappers. She give all the glory to God. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àlàyé ọba tó dá mi sí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé olúwa ṣe mí lóore oore tó ṣe fún mi ó pọ̀ ní last week Thursday bí dáàdì ṣe ní ká máa kọ weeks like unto thee
Oluwa se ogun ninu aye mi. Bi a se nko orin yen ta se fe round up orin yen mo kan bere si pofolo ebi ni bi mo se sare jade niyan si titi nbe yen mo bere si bi Olorun se o se owo mi san ni be yen ni ojo Sunday mo dupe lowo Olorun alaye oba ti ko je kin di opo ni ori oko mi nitori pe a jo sun but ngba to di 2 a.m. a dide a pray a lo sun tori ko si na won mu na de ngba to di 5 a wa lo sun again pe ka ba le mura sile fun service o kon di around 6 just 1 hour in between 5 to 6 yeah. Ni mo kon gbo ti eyan fi ejika bayi gun egbe mi mo ba sare dide daddy kilode kilode won le so won won wa wo dide lu ori bed si eti bayi mo ba sare mo ba mu omi alayo omi prayer yara wa de lo ma wa mba sare ja ni ba bere si fi ba da si won lara mo ba bere si da si won lara mi ba bere si da si won lara diso se mo sa bere si so diso se yen by God grace emi si oluwa o de si won awon na wa se diso se lati ojo ohun yen lati pe de but won le pe gale not knowing wi pe won fe ko paralyze ni so mo dupe lowo Olorun eleda baba ti o je kin di opo mo dupe lowo Olorun fun ore to se ninu aye ni mo dupe mo yin nitori pe ni papa n ba ti doku sugbon anu Olorun ni mo ri gba nisoro ni ndi kan ti Olorun se si da mi si mo dupe lowo Olorun mo yin logo mo gbega praise the Lord. Our mommy, our sister is thanking God for the deliverance she received during last week Thursday program when she said she was delivered from sicknesses, and secondly she's thanking God because the husband had an attack in the dream, but to God be the glory, God intervened in the matter and put the enemy to shame. Here the man is healed and healthy. They give all the glory to God. Praise the Lord. What the Lord has done for me, I cannot tell it all. What the Lord has done for me, I cannot tell it all. What the Lord has done for me, I cannot tell it all. He saved me and washed me in his blood. So I shout hallelujah. I can't shout hallelujah. I can't shout praise the Lord. So I can't shout hallelujah. I can shout hallelujah. I can shout praise the Lord. Eni ti awon ota ton fe so di ton fe paralyze mo wa ni ori ese mi ni iseju yi mo n dupe ni owo Olorun pe Olorun gba gbogbo ogun patapata o so mi di alaye okan o doju ti ota o ba imo ota je tori na mo n dupe ni owo Olorun olu o se. Our Lord is thanking God once again for God putting the enemy to shame. He said they wanted to paralyze him from even his dream, but God intervened. He is the captain of a battle. He fought the battle for him, and here he is, hail and healthy. He give all the glory to God. Praise the Lord. Amen. Praise the Lord. Mo dupe lowo Olorun, mo yin Olorun baba wa omo lewa logo.
mo gbe oruko olorun ga tori pe olorun omo lewa o ba mi so gbese mi nigba ti awon baba wa n sise iranse njo tozi e toni olorun fe so gbese wa mo gbe oruko olorun ga nigba ti mo dele mo bere si yira pe jesu omo olorun omo lewa mo dupe pe o ti so temi na mo yan olorun logo tori pe lona ti won o lero o n lo olorun ba mi so gbese yen olorun mu abuko ati ego kuro lara mi praise the lord eri mi keji ni pe mo dupe lowo olorun fun ohun ti olorun fi omi alayo se ninu idile mi ninu aye mi ninu ebi mi mo yan olorun logo pe o ni odun easter to koja ajinde to koja omo mi ko aduku bi otun la lo lohun lo sibi baluwe wa o lo to o lohun kan tekina o mole o dun wo mu bi pe eyin ikorofo eyin ti o ni nkan kan nu o lohun de wo le won ori nkan kan nbe ko de soro gba to wonu ile gba to wa di fe di jo keta ese ba bere si wu emi ti e fe lo sibi kan ki lo nse elese o ni ki nwo ese won o ni ese won ma nwu mo ni a o ti lo gba bolu o lohun o gba bolu ngba ti mo wu ese yen ti wu ni petese mejeji oke e wa po bi pe eje fe ma se jade ah mo ni jesu ofa lele ikile kilo temole lo ba so fun mi mo ni ko buru je ka pada sile o ni ki ma lo bi ti mo lo mo ni o da laba alagbara to wa nu ile o ni ta ni mo lo mi alayo lo mu nu ke lo ba lo mu ibi ti mo de bi ti mo sa npe ma mu ma bu si ma mu ma bu si nigba ti mo tu de o ya ma mo di ndi kan tan praise the lord nigba to wa to bi jo keta ti mo de omo yin ni mo mi we ja gbese lo so sibitu mo lo sibitu ke eleyi ki se so sibitu dokita jesus lo n sise agbara o de ma se lase pe mo no ya lale o didi kan ni ko mu o ba mo didi kan tan nigba to ma di jo keji ese yi ma ti woro ibi to se kini o ti fun ibi to po o ti pada sipo e ba mi yin olorun logo our moment is thanking God for the depth God have helped her to cancel, and furthermore, there is an attack on the child. God intervened and put the devil to shame. Praise the Lord. Okay, smile. Praise God. I have two testimonies. Firstly, ending of last year, the Lord delivered me from what would have led to cancer, breast cancer. And secondly, I'm into this professional course. The first stage I wrote, I made everything. Then writing the second stage, I filled a paper out of four. I passed three and filled one. And writing that fourth paper, whenever I write the fourth paper, I used to have my menstruation. And whenever I do have this menstruation, it's like the world is against me. So it was like hell to me. And after writing the paper, the result comes out and failure also. So it kept on happening. I wrote this exam four times. This menstruation started coming, and same thing, failure. So the fifth time, I told my mom that no matter what, I'm going to follow her down here. So I kept on coming. Then a day to the exam, the symptoms of this menstruation pain started. I was having stomach and everything. My mom asked me to take the prayer water. I took one. Then the next day, that's the exam day, I went to the exam of fully prepared with pad on me and everything, thinking the menstruation was going to come. But unfortunately, I wrote this paper and there was no menstruation, nothing. Thank you. Then our result came last Thursday. I was unable to come down here due to one thing or the other. So I took the prayer water and sprinkled it over my seat. And I said unto my seat that whatever call that is going to come true, that is going to be of good news. So I was like praying, and the call came true, and they were like, my friend called and was like, precious, use your head to hit the wall three times that have made my paper. Glory be to God. Arabinrin wa dupe lowo Olorun. O ni aisan ti ba ti jori se aisan jejere ninu aye Olorun to koja. Olorun ran lowo o ba mu kuro.
o ni ni ti de o to nse ni ti le eko to nlo o ni gbogbo igbiyanju ohun to ba tin se nkan osulo to wa ti lo se de o o mo ni jakule ni sugbon o wa pinu re pe o wa ri di ohun to ja ohun logun yi nipa wiwa si ohun ipade yi ati mimu olumi alayo o ni ohun igba to wa se pe de o yi ni igba karun olohun na ohun lowo nipa mimu omi alayo ati adura me ohun kan osohun o tun gbiyanju ati jade sugbon olohun pa lenu mo o si se de o yen o n sase yori o fi gbogbo fun olohun e ka haleluya la kan tori ti won Baluko. Sagaria state mo npe. E bu senu se. Sagaria state mo npe npe ati gba mo ko jela Sagaria state mo ko lo si ile mi ni after ayobo ni aparadija. Be mo ko lo ile mi. E bu senu se. Mo npe ile mi sin. O ti to ko bi odun meji. Ba so pe odun kan ato si meji mo be sin sick. Ba do be sin sick. O sickness igba osu mewa till now. But ba du ko bi osu mejo da npa mo go ogun ma hospital gogo ku ti ma ra ma be si ma lo ogun awon be si ma gbe si to moto mi moto ra merin awon be si ma gbe si awon be si ma gbe si ase bo la mi notice mi bo se ngbe inu bo da mi odun inu ya we odun ara ki lo se mi ma nu lo hospital mo lo gogo ku ton gbo fun na mo be si nlo be ti ma ti wole mi ti ma ti lo ogun gogo bi omo won lo ka sogun mi nu ko ye mi be si dry si be si dry si bo to wa tu ya ba ba to nko bi osu mejo mo wa pe ni ese meje yi ba de ko bi agokun oru ese mi ka ese mi anos oke awa ese mi wa yi meje a bend ba won mo wa ma ba lo oru won be se ba pe oluwa jesu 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 ose jesu ose be se ma gba adura mo le dun be fun 1 hour aye to pada si ko ege kini ese mi to fun 3 weeks ma be so fun boda mi okun ko ko di mi lokan mo agbe lati so fun won so wa dojo ko mo do won ti mo wa si bara pe boda mi ba jide ori o ti ma ti ko bi agokun oru ese meje ma ton no atọlu ba ma atọlu bo kese ba dide soke ko ye mi o pe sickness yin o ti o wa mi ti sun mi o mo ti ma se mo o da mi ni pe ni oke na ko ti ma se ni pe ni ba tin lole ki mu mi alayo ki mu meji ba dide ko ni ko ko fi kon we lodo ohun o fi we mo ba ti de binu le gan gan ti fe sun o ni kun ogo mi esun ile so bo se ni ki sin e mo se ba tin de nule mu ogo mi esun ile mi mu amo ye ko yokun fi pa ese mi mo mu half yokun mo mu ati ba ye di ba to ti na o lo lo bi osu kan mo gbo ese mo mo gbo ese mo okay but mo jale ko dai ni ese yi ma gure mo e ka gbo le to mo dai ni pe ki ma ku bo lo yodo mu ti ba ku so ti bo gba tun so fu yawo mi yawo mo te ka ku ni ti ko mo bi awon sick mo so gbe fo lo bi mo se wa ni eh to bo si mo ri bi mo se lati gbo bi mo se bo si mo ri mo be se drum be se gbe iye e kan ri mi ye o no so ani se so so lo ma so fun mi ki lo se le gan mo dai ni ki ma ku bo ni ile ohun so ati ni bo dai mo tin bi lo si ibi se ati gbe mbe si won gbadun die die emi le kun bi david gbalẹ mbe si lara die die bo mbe se e ba yin oluwa logo our daddy is thanking God and they are testifying concerning what God have used Omi Alayo to do in his life. He said he packed from being a tenant to his own house, as he has packed into his house, he has been sick, he's becoming dry and dry, but to God be the glory. A brother who introduced him to Omi Alayo, as they give him Omi Alayo, he said the moment he begin to use Omi Alayo, every one of the sicknesses within his body disappear. He said at the point in time there is no drug he has not used, to the point that even the leg are bending to other side, but the moment he began to use Omi Alayo, all the sicknesses in his body, they disappear. He gave all the glory to God. Praise the Lord. Hey. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. O ti pe kin je isagbara Olorun be to ba ma kan mi koni wa ni asiko ti to so mo dupe fun Olorun ni December mo si kikun be Olorun ti fi won mi so pe even go mo ti wa laarin oku wi wa ti mo wa ti church njo mi te lero pe mo ni be mo wa mo ti nkorin pelu arun mo fe ti n ba ku sinu ile yi bayo awon muslim lo ma fe sin mi gbogbo ero mi ni pe ki n wa si church pe ma ku lo dake si church so mo le mo se aroju roju mo a joko sibe e sa mo mo mi alayo mo n bi mo n fe kini so mo sa pe mommy divine yen ni mo close mo dada so mo a pe mo ni mo strong mo ne sa ma ba mi gba omi alayo mo sa mu omi alayo tori fun a good 3 days fun mi o le jeun omi alayo naa ni mo n mu so mo wa de ti wa ri pe this ko si hope kankan mo sa ni je n lo si church tori awon muslim a fe sin mi so ka ma sa forogun sa ngba ti de bi mo sa awon mo mi wa sodo daddy won pray awon daddy wa pe awon oranse olorun won a pray fun mi sa
mo wa olohun sa gbakoso mo wa oke mo me ya mo mi kan ba ton je ya beje on tele mi dele njo en tori mo ti week mi o le gbe nkan ko mi ti mo ra njo en mo awon mi to mu mi wa bi lo ba ngbo mi lole mo sa dupe olohun yo satan tu gbogun ngba tara mi tu wa ya mo ni kin lo ra nkan ti ma je owo gbogbo to wa lo mi mo de mu dani 5000 o ba tu ja bo ba sonu lo mi loja mo ti e ti lo wa 30 over 1 hour titi de se gbogbo yen ti kokon mi fese gba owo yen ni boya ma ro ko boya ma yi pada si nkan mi ni mi mo ti lo igba ti wa de bo mi ti ma ra ja mi o de lo kankan rara nile so bi sa se bi si wa pada se yen over 30 over 30 mi ti lo bi se nlo sa mo ni ah mo wa pada si bi ti mo lo bi se rowo ni mo dani ah owo ti o jabo mu kan mu ni mo ni ah ba o lo lo se nse ya gbogbo yan kan gba won kan te mo le kan gba owo yi da ni mi o de lo kan kan ko senti ma lo ta de lo cheri wo lo se sise be yen you can see the way God is working now ola ni je isagbara olo fun oro yen o mi alayo yen oko mi ni tori posik emi de ni nkan temi wa ni pe ko saje ni lo church yi lo mi fe fe to lo ni je isagbara olo fun so o si te pe owo to na to e baba yi lo se ni te pe o n bleed se ri ngba ti fun omi alaye temi fun emi fun pe ko le je ke mi si olohun ni in fact olohun sha je ri sagbe olohun kini olohun de wo san te pe ko wo ese te lo mo je fe ma gbe jesus cities ni mo n yo wa ni so amen ni kin je ri sagbe alaji ti o fe goruko jesus lo mu mi alayo ti ya n te sele ye o alaji that doesn't want to hear the name of jesus is drinking omi alayo a miracle is happening ai mo ye igba lo ti fe pa tori po lo so so many a time he has wanted to kill this alaja because he's coming to talk ai mo ye igba lo ti le jade many a time he has sent pe ki se ru ki se nu le mi lo ma goruko jesus that she will not call the name of jesus omo jo mejo ni e sugbon alaji ma mu mi alayo alaji now is drinking omi alayo kí ló dé wá ṣẹlẹ̀ o náwó gírígírí tó lọ sọ ọsibítù yẹ pé bó ṣe ń fìdí kó máa lọ pọkadà láti bọ́ sọ ọ máa ń gbé lọ síbi iṣẹ́ ni kò ń lè rìn so ó ń láti wò sọ èmi ò fẹ́ jẹ́ ìsagbẹ̀ ọ̀rẹ́ tó lè fi ṣáà ní ṣọ́ọ̀yì kó jẹ́ kẹ́mi lọ́jọ́ ti lè fi fẹ́ mo máa fún lómi aláyọ̀ yìí máa ń kó fún kó mo mi aláyọ̀ á dẹ̀ wá ni mo ṣe tó bá ṣe tó dé ara ẹ̀ dẹ̀sán mo ní mo gbàdúrà sómi yìí ni ebi jésù náà ló yọ ní jésù ìgbà tó ara ẹ ti wá lè tó jẹ pé. praise the lord. alájàre ṣe pé jésù báyìí kò wo tí ẹ ṣe. Jesus never look at his sin. ó mọ̀ wípé kíná korúkọ ẹ̀ wọ́n ní afọ́jú aláìgbàgbọ́. they said an unbeliever is a blind person. ó gbàgbọ́ wípé. he believed it. jésù yẹn wípé kò sí nǹkan tó kàn pẹ̀lú ẹ̀. that nothing concerns him with that Jesus. ọ̀pọ̀lọpọ̀ ìgbà. many a times. látọ̀ pé ìwọ yìí. you say you. in fact ọlọ́run gan ló tẹ̀ ló kọ́ ẹ̀mí ẹ̀yọ́ gbà mìíràn. is God that saved the life of Elijah from his hand. tó bá yẹ kó bẹ̀rẹ̀ testimony yẹn báyìí ọjọ́ mẹ́ta ṣe wà ń bí. if she began her testimony for 3 days we'll be here. ìgbà mìíràn wà. sometimes. a lu àlùbọ́lẹ̀ táfẹ́ pa. he beat her like say he wanted to kill her. ìwọ nínú ilé ìlú tí wọn borúkọ jésù. in this house you want to call the name of Jesus. àlùbọ́lẹ̀. he will beat her down. praise the lord. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀. but not withstanding this. jésù òrò tí kò ro tí ẹ ṣe. Jesus never look at his sin. ó dẹ̀ ṣe kéde. he did what. ó wò ó sàn. he healed him. so àdúrà tá à ń gbà náà ni wípé. the prayer we are having is. ní orúkọ jésù. in the name of Jesus. bàbá náà yóò di ti kristi. that our father will come for Christ. mo ní bàbá náà yóò di ti kristi. I say he will be for Christ. ara nǹkan tí mò ń sọ fún wa nìyẹn. it is part of what. Jesus. olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ dúpẹ́ lọ́wọ́ yìí bàbá wa èdè ẹ̀rí mi lọ báyìí pé ghana ni mo ti wá actually a wà bíbáyìí láti bíbáyìí láti lọ sí ghana almost 14 years ogun kan ló lé wa lọ sọ́hun nígbà tá a lọ pẹ̀lú ọkọ àtàwọn ọmọ níṣẹ́ la rò bí bóyá ogun yẹn máa ṣẹ́ kàkà kó rọ̀ níṣẹ́ ló tún le koko sí i àwa ń wò pé kí ló ń ṣẹlẹ̀ tí ara wa ran bọ́ǹbù lọ́wọ́ bó ṣe ń le ju bó ṣe yẹ lọ nẹ́ẹ̀ kí ni mo wá lè ṣe a tún ti lọ join Christ Embassy lọ́hùn láti bẹ̀ lọ a lọ sí church tá a bá lọ sí church wọ́n ṣáà máa sọ pé ká sow seed ká sow seed pé gbogbo nǹkan tá a bá ń wá ká máa sow seed inú ẹ̀ la máa ti dé a ṣe lè a jẹ̀ ṣe lè títí mo rí i pé kò sí àyípadà títí ó bá di pé ó fẹ́ mú ẹ̀mí ọkọ mi lọ mo wá rò ó títí mo ní kí ni mo fẹ́ ṣe
lotito mo lo nigba kan mo pada wa awon baba wa kan wa ni waju pepe ton le jeri si nkan ti mo so e gba ti mo de mo ni ogun yin leju temi lo mi mo bi mo se le se ton ni ayafi ni pe tin ba fi le yen sile tori o ti ni yawo kin to lo join be yen mo ni mo ni fe awon omo mi mi de fe da awon omo mi nu mi de fe lo tuyan ale pe mo sa fe duro ti eni di nkan to ba ti dele paramo titi mo wa ri pe tin ba kuro tin ba fi pa kuro mo le je iya yen ko lo fi iya yen je mi mo ni rara ma ba lo igba ti mo wa se titi mo ni kini mo le se o de message kan daddy mi ku around October before then ogun yi tun wa le ju bo se ye lo to de send pe ti oko mi to ba po eje bayi ton ba gbe gara wa le a kun a wa ma di bo se nda ni mu lo se nda leti mi o lebi mi o lara nilu yen mo ni kini mo fe se igba tan so fun mi pe baba mi ku ko sowo ko si nkokan ti mo le se mo wa wo pe wo olohun kini mo fe se ma doju ti mi ilu oni ilu ilu ti mi o mo ilu ajoji ran mi lowo kin sa le mu okunrin idele bo ti eje loti to ohun lo mu mi lo si ilu yen je n pada dele layo lona ara lona ya ni mo sa gbede ilu igba ti ma gbede bi bayi mo gbe lo soda awon eyan won orisirisi lati Ghana awon ebi won tun bere si bu mi pe ko ton ni die aboko ku o ba lo o seseje ko ri se ki la ba jade yin mo sa ni oluwa se yanu igba to wa ya won wa so fun mi pe awon agbe lo sile ko wa lo le mo ni se ilu to ko ile to ko ton je ko raju raye toju awon omo ko wole na won ti soda woro se bele fe ru lo e gbudo ru lo o won sa so fun mi pe awon afita awon ba mu eni lo Many the new option because mo tu da awon mo sile lohun mo ni okay oluwa wa pelu won normally won ti bere se ranse lohun esu je kon raye bere sise yen dojo ami bo se ye igba to ra mo sa mama pe won lati lu Ghana bawo ni so a ma so fun pe ki sa ma fi adura ran won lowo ipe o tun dabi ko nleju won o le soro lo titi to ba soro a ma mi helehele ko le rin o wa je ni ton gbe mo ni loruko Jesu ki n se pin mi leleyi mo gbe won wa si korodu ni aguran biba emi pada si Ghana igba ti ma de Ghana egbon won kan pe mi pe won ti ruru won lo si ilu won won kokko gbe won lo si oko ondo ire igba to ya won gbe won lo si ile oluji won sa bere si gbe won kakakiri igba to de ya ni last week mo sa n pray fun won ni last week won se so fun mi pe pastor oya kilome o ni program ni Nigeria pe Christ Embassy ni Christ Embassy pe ta gba ticket awon ta ba mo pe awon eyan wa won si ka gbe won lo to God be the glory mi o lowo lowo ko si nkan ti mo fe se mo sa so fun ni moto pe se a ma gbe mi lo sile mo lo sile mo lowo ko mi se nigba ta ma de even up to now eru mi aso mi atasho mo mi o wa lodo ni moto la gege mi o ti gbe to bi mo se mo awo ilu ni Thursday around 12:30 loru agbo mi ri mi o ni bawo mo ni mo sha ti de won fun mi ni ticket mo n lo so ondo ire lati lo woko mi o sha ni kin sha ma bo nigba ti ma de be gbogbo won tin pe mi sha pe kin sha ma bo kin sha ma bo ipe kin wa wo ipe o tun le ju be mo ni loruko Jesu ki o si nkokon gba ti ma de be ni ojo keji ni daji awon eyan help mi won ba mi gbe won sinu moto won sun won le rin won le se mo sa ni loruko Jesu a sa ma de church gbe ti gba tolorun fe je wa agbara pe ohun leju eda lo a ma de church yen ni gbogbon traffic tun ti mu wa atilede gba ti ten ta ma de si program won ni o ti pari ipade ko si nkokon mo mo ba ku egbon mi ọkọ ẹ wá ni pé ká ṣáà máa gbé wọn bọ̀ nílé wọn yàrá kan lọ́dẹ̀ ń lò báwo la ṣe máa ṣe mo ní ẹ ṣáà jẹ́ ká máa lọ mo ṣe bẹ̀rẹ̀ sí ṣáàtà mọ́tò aṣá èèyàn tẹ̀ ń ràn mí lọ́wọ́ aṣá gbé wọn délé lọ́rọ̀ kan ṣá ọkọ ẹ̀gbọ́n mi ṣáà bá mi fún wọn ní omi mu ni ó wá ń relieve condition yẹn dẹ́dẹ́dẹ́dẹ́ omi àdúrà tán gbà ń bí báyìí so ìgbà tó dẹ̀ yà wọ́n ní Sunday wọ́n ṣe pé prophet lórí fóònù yẹn wọ́n wá ní pé tó bá di Sunday pé ká wá sí church ìgbà tá a wá dé ẹ̀nà ọ̀nà yìí kì í ṣàwá náà là ń rìn because àwọn èèyàn ń help mi tí bá ti pè yàn wọ́n bá mi gbé wọn wọ bíi àwọn tó bá wà ń bí Sunday ni wọ́n máa mọ bí aṣèwọ inú ìjọ yìí ní Sunday
won teli duro ma ma fowo gbe won ni won wa nlagun bo kilode sugbon ka to kuro nbi ni waju olorun ati eniyan oba ti akofaku do pe jeriro won lati fi ni won awa wa si waju baba wa ba fowo to won pe kon sha ma so pe oluwa o se kon ma lo kon ma bo eni ti o ti le da duro ti o ti le da joko for the past I cannot even say this is the year. This is the year, more than 3 years. Tawon eyan de ti roi pe bawo mo ni emi ko ni mo loko mi o to soko wo Olorun. O ku o nse temi, akunrin ise, ajijo ma tomo wa ni eleni o ni gba se ese se, ko ni gba se enikankan wa se. So bi mo sha se so na sha niyan. Pezi kon ton se tan, mo ri pe won bere si lo won ran lo won yan bo. To ba ti re won de won a joko. Won sha bere ti lagun won. Sugbon ni waju Olorun ati eyan oba tagudo pe jeri ro ka to dele iyanu sele won bere si rin lati gba yen won rin tan ba rin won rin die a je bi igba ti omo koko n gbese sugbon gba to ba igba to tun di lana ohun everything tin jade gere igba to ma fi dile ni o de ni to bere ti lo sile iwe eni ti ma n gbe lo kin to lo we fun o fun re bere si rin laaro igo iya ni oluwa se Ẹ wọ́ná fún Jésù. Our sister is giving all the glory to God concerning her father. He said, her daddy here has been sick for about 3 years. They traveled all the way from Ghana. They came to Nigeria. Every effort to take care of him has been proven abortive. But to God be the glory, they came last Sunday. And when they were to enter this place on Sunday, it was a terrible task for them to enter. Because the man cannot stand on his own. He cannot walk on his own. He cannot even sit down on his own. He can do nothing of his own. But to God be the glory, a member of this church give them that living water. That living water. And the moment he took the water, his life never remained the same again. And they are testifying that what he has not been able to do for a very long time, he has begun to do them. He cannot walk on his own. He cannot stand on his own. He cannot go to the bathroom on his own. He can do a lot of his own. We give all the glory to God. Epa, the one love in Jason. Praise the Lord. Mo dupe lowo Olorun to mu mi mo ri oke yi. Gbogbo ohun ti mo ba ti gbe debi lo Olorun ba mi se mi mo ti mo se fo Olorun yi. O like mi, o feran mi. Akoko mo ti koko dupe ogun ogoji odun Olorun koko ba mi se eleyi to tun da be iyen na ti pe mo wa ninu oyun omo kan ni owo kan wa lati oke bayi o kan gun mi bi abere meji bayi o fi gun mi ni aya bayi mo wa ke mo ni Jesu mo wa daruko ni to ni ninu ojo ala yen yi pe lagbaja kini mo se fun e o ni mi o se nkan kan fun mi o lohun kan fe pa mi danu ni mo ni loruko Jesu mi o ni ku mo wa dupe lati gba yen kini yen ma ta mi laya gan o ma ta mi bi igba ti kankan ba ta yan ti ba fowo kan o ma ta mi ti ba fe hun o ma ta mi sugbon bo sa ke pe Olorun Oluwa ba mi yanju ogun sugbon ni ose keta sibi ti a wa yi baba wa pa ipede kan o ni ogun ojo to ti pe ati aisan ojo to ti pe Olorun so pe ohun lo ma se mo wa dupe lowo Olorun oyun igba yen nigba ti ma bi mo fi bi ibeji awon omo yen won ti dagba nsin awon na omo awon ti bimo sugbon titi mo fi toju omo yen inu orun ara won ya kamo kamo bi eni pe mo n gbe won lo hospital ko si kankan to se awon omo yen ati emi atawon omo yen a wa laye mo wa dupe pe Olorun mu ogun yen o mu ko ninu aye mi gbogbo aya to ta mi yen o fi mi sile e ba mi ki hallelujah Our moment is thanking God for an age-long sickness, an attack that is over 40 years, that the devil has even put into her body, but to God be the glory. If until we say God during the ministration, God said age-long problem, God wants to put an end to them. And to God be the glory, even herself and even the children that she gave birth to, around the time when she had the problem, they were all living and still living today. They give all the glory to God. Praise the Lord. Praise the Lord. Hallelujah. I have 3 testimonies. Erimeta ni mo ni. Akoko, mo dupe lowo Olorun. Ipe Olorun pa oko mi mo
níbi tó ti ń ṣiṣẹ́, because ewu pọ̀ ń bẹ̀ gan, ewu pọ̀ ń bẹ̀ gan. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run máa ń pa wọ́n mọ́. Ìkejì ni pé Ọlọ́run máa ń pa mí mọ́ bí mo ṣe máa ń gbé mọ́tò kiri, because ìgbà míì ó lè jẹ́ máa kọjá níbì kan, coming back I will just see fatal accident, still Ọlọ́run pa mí mọ́, mo yin Ọlọ́run lógo. Ìkẹta ni pé láti about 3 years ago I discovered that something was growing on my neck, but mo kàn máa sọ fún ọkọ mi pé nǹkan kan ń grow ní ọrùn mi, wá ní kò sí nǹkan kan. But it was mid last year, so one of my colleagues, mo kọ lọ sọ́dọ̀ wọn, yẹ bá ní lágbájá ṣé ò rí pé ọrùn ẹ ní kinní ni pé o ti fẹ́ máa develop goiter? Mo ní no, kò sí nǹkan tó ṣe mí pé mo ti lọ sí hospital. Meanwhile, I didn't go to hospital, I just say it in faith. So the following program I just came to meet daddy. I know the thing was going because I took passport and I saw it there. So ìgbà tí mo débi mo wá sọ fún daddy, daddy wa ni can goiter grow in my neck? So I said no, it cannot grow, but I know the thing is there. So daddy now pray for me. He prayed and prayed and prayed, and there was one senior sister, a nursing sister, that he called, she called me again, she told me that that thing is growing. So ìgbà tí mo wá ọmọ mi ó strong, mo wá mu lọ sí clinic in Monday. As the sister saw me, he said, although when he saw me the last time, he said that thing doesn't have drugs, but it's operation and mostly it doesn't successful, so that I should be praying, because that sister is a born again Christian. Wọ́n wá bèèrè lọ́mi, wọ́n ní church wo mo lọ, mo ní CAC. Wọ́n ní Ọlọ́run bàbá Lọlá bá mi mú kúrò, pé ìyẹn ni kí n believe, pé torí kò ní drug, pé operation ẹ̀ pé kò kí ń wà successful most time. So ìgbà tí dáàdì wá pray fún mi, mo ṣáà máa wọ́n ní kí n máa mu omi aláwọ̀ pray fún mi. So tí n bá ti mú láàárọ̀, very early, first thing I will drink it, I will use it to rub my neck. So it was on Monday, the woman now saw me, that senior sister. He now said, ah, God is great. God is great. So I thank God, because Satan first, ó fẹ́ yẹ̀yẹ́ mi, because in my own family, wọ́n máa sọ pé church ìrọ̀wò ló ń lọ, church ìrọ̀wò. That pastor tó ń tẹ̀lé yẹn, àárín nǹkan, a máa deal pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò tiẹ̀ máa ń dojú tì mí, kò kí ń dojú tì mí rárá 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 rárá. Èmi àtàwọn ọmọ mi la máa wà nílé, kò mi kígbe lóru rí pé ẹ gbà mí o, mi o. Ọlọ́run ó so wà faithful sí mi. Bẹ́ẹ̀ náà ni máa wò mí ní family, wọ́n á ní kò sí nǹkan tán lè fi ẹ ṣe mọ́. Mo yin Ọlọ́run lógo, a lot which I cannot say here, which daddy knew about it. So I give glory, honor, adoration, everything unto the Lord. Praise the Lord. So mo yin Ọlọ́run lógo, mo yin Olúwa lógo Jehovah, mo yin Olúwa lógo Jehovah. Ọba tó kó mi yọ nínú ewu ayé, ọba tó kó mi yọ nínú ewu ìgbà gbogbo, mo yin Olúwa lógo Jehovah. Mo gbé Ọlọ́run ga gbà mí, ta bá travel náà, àwọ mọ́tò, àwọ plane, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ń pa mí mọ́, ó mú mi lọ láyọ̀, ó mú mi bọ̀ láyọ̀. Praise the Lord, praise the living Jesus. Arábìnrin wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àbọ̀ Ọlọ́run tó dájú lóhùn àti ìdílé òun. Sátani gbógun láti fi àrùn gẹ̀gẹ̀. He said he's thanking God because the enemy wanted to give her God tree, but to God be the glory, God intervened, and the goiter is no more there. She give all the glory to God. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ẹyin Olúwa lógo, ẹyin Bàbá lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó Olúwa ṣe fún mi lórí òkè yìí, nítorí wípé mo dórí òkè yìí pẹ̀lú àárẹ̀ ńlá, ṣùgbọ́n mo dúpẹ́ wípé Olúwa bá mi palẹ̀ mọ́. Nígbà tó máa di nínú oṣù kẹta ọdún ni gbogbo ni inú yìí bá tún bẹ̀rẹ̀ sí mi. Ó bẹ̀rẹ̀ sí ní kan mi, ó ń ro mi, ìtúbù kò yé mi. Mo wá bẹ̀rẹ̀ sí ní sunkún níbí ìlọ́jọ́ náà. Mo sáfẹ́ rí dáàdì ẹ̀ má jẹun kú, ń gbà tó yá ṣáwọn jẹ́ ń rí wọn.
ma ti mo wa dadi ni ki lo bo sibe yen ki ma ka le ni ki ma dupe pe Jesu seun Jesu seun Jesu seun ki n de lo ra omi alayo yen ki ma mu oni aisan na inu yen yo fi mi sile mo dupe lowo Olorun pe mo se Oluwa si gbohun mi sase iyanu sele ninu aye mi inu yen oro mi mo gbogbo ofa ayosa ti to lo nda mi laamu ito sugar mo dupe bi pe Oluwa ba mi pale mo eyin Oluwa logo nipasẹ omi alayọ yi arabinrin kan tun to wa sọdọ mi o lẹnikan ta mo ohun lọfa ohun fẹ ma fu ẹ kakiri gbogbo isọsisi ladugbo n fẹ ma dẹsun ẹ mo ma ma pariwo ẹ fáwọn ènìyàn mo pa arabinrin ìlẹnu mọ nkan tó yìí tó dì mọrùn ọmọ yìí tó pọn rodo rẹdẹ báyìí o fẹ tó wa ma fẹ pariwo kiri káwọn ènìyàn tó ma bá ẹ lọwọ si mo ba wọ gbé nylon bag omi alayọ mi mo ba gbé omi alayọ lé lọwọ mo ya fún ọmọ yẹn mu ma tu sí gbogbo ọrùn yẹn ma pariwo kiri mọ ṣùgbọn bó bá ní orí ọfẹ ma lọ sí end time church ní ìkọlá tó bá ti débẹ yẹn gba káàdì kó ma mú lọ òun láti rí ìyanu ọlọ́run arábìnrin yìí dẹ̀ lómi yìí ọjọ́ kejì ní kíní yẹn tú tí àlàáfíà sì dé bá ọmọ náà ìyẹn kọjá mo tún lọ sí kòdú nígbà tí mo tún wà ní kòdú mo wà lọ́hùn bẹ́ẹ̀ ni èṣù tún gbógun wọ́n wá yìnbọn sí mi lójú àlá wọ́n ní ìbọn tí wọ́n yìn wọ́n ní ìbọn ikú ni wọ́n ní ìbọn ikú ni mo ní kì í ṣe tèmi wọ́n ní mo máa ṣubú mo ní mi ò ní ṣubú lórúkọ Jésù Jésù ò sì jẹ́ kí n ṣubú ṣùgbọ́n omi aláyọ̀ tí mo kó lọ mo ti pín fún gbogbo àwọn èèyàn kò sómi aláyọ̀ lọ́wọ́ mi mọ́ mo ní mo lómi aláyọ̀ mi ò lómi aláyọ̀ ṣùgbọ́n mo ní Jésù èmi kì yóò kú bí kò ṣe yíyè Olúwa sì mú mi délé the very day ni ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ilé last born mi wà nínú ilé tó sùn sínú ilé wa lọ tan kándù kándù yẹn a ò mọ bó ṣe ṣe lórí tébù tó tàn sí tébù mo wá mú omi kan kí n tó kúrò nílé wọn ò wá fọwọ́ kan omi yẹn omi aláyọ̀ yẹn mo mú kùmù aṣọ pé tí má ti múra tán o màá mú omi yẹn mi wá rántí mu mo gbé sínú cup nígbà tó omi yẹn iná tó wá ń jò yẹn nígbà tó jó kan ibi tí cup yẹn wà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tébù ló jóná àtàṣọ tó wà ń bẹ̀ ṣùgbọ́n bó ṣe kan omi aláyọ̀ yẹn iná yẹn kú fúnra rẹ̀ ọmọ yẹn ò jí o títí iná fi kú tó fi kú ìgbà tí ó wá tají nǹkan bí tò sẹ́mi ló lóun jí tóun kàn rí eruku ìjẹ́ kó ń sáré débẹ̀ lòun rí wípé iná ti kú torí náà ẹni tó bá ní ìgbàgbọ́ yóò rí ìyanu Ọlọ́run ẹ tún bá mi yin Jésù lógo. Diabetes and ulcer were put to shame in the life of her mommy through the power of God. She gave all the glory to God. And somebody is having a growth, even in his neck, with the use of humelayo, God put that growth to shame. Furthermore, there is supposed to be a fire incident in their house, but by the power of God, in humelayo, they put on the table. When the fire was coming without anybody even assisting, on his own, the water quenched the power of that fire. They give all the glory to God. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun fun ona ti Olorun gba tu mi sile. Ale ana asun mo kan mu omi alayo. So lailo e mo drop e si be true. Igba ti mo check phone mi boy have to fall. Mo ja pe oyan n ta mi bi ba pe won gun mi ni abere. Oyan yi lo de pa iya mi. So bi mo se ji wọ́n sọ wípé kí lélẹ̀ ìwọ ọlọ́run pé ṣebí kínní yìí máa ń wá ó máa ń lọ ni bẹ́ẹ̀ mímí lọ sí bedroom pé lailon yẹn omi yẹn máa drop ṣùgbọ́n tí mo débẹ̀ mo mú lailon yẹn omi yẹn drop mo wá fi ra mo ní jésù ò ṣe o mo wo time that is 5:25 mo sùn ìgbà tí mo wo aago di 5:30 mi dẹ̀ rí nǹkan yẹn mọ́ so mo wọ́n fi pé ó máa padà wá ó máa padà wá bọ́ mo fi ògo fún ọlọ́run tó ju ènìyàn lọ tó yẹ kí ìmọ̀ tó ṣẹlé mi lórí fún ìdí èyí ẹjọ́ ẹ máa bá mi kí hallelujah mẹ́ta sí ọlọ́run. Praise the Lord! Praise the Lord! Praise the living Jesus! Our sister is thanking God. She said she had an attack, but with the use of a little drop of omi-alayo, the attack disappeared and she gave all the glory to God. Praise God! Ẹ bá mi yin Olúwa lógo. Gbogbo ènìyàn tó wà níjókòó yìí ẹ ní sí oore ṣe. Lágbára Olúwa
baba wa na won ni si ore se lagbara oluwa tomo tomo won ise ranse won ni doku ola di won mu agbe won ro loruko jesu ide eri mi ni nkokan so ni ibere ibere kerubu ni mo nlo tele omo ya mi to mu mi wa bi nigba to di pe ese mi mejeji ko se rin o wa ni ki ma lo kerubu yen mo ki ma bo nbi ko wa leni mo wa n wa bi mo bere ni 12 August 2010 ni mo n wa bi mo sa n wo ni sa mo wa pe gbogbo ti an ba tin se nbi ki sa mo se emi na n wa ijo mi ti n ba fe rowo mo wa ma tun lo yawo ogun na wa dide eni ti mo se lore ni kerubu ni a ti pe mi jade wipe mo se eyan lore mi ti gbagbe pe mo se eyan lore o ni won ni ibi lo fi n san fun mi o pe olohun wa lohun o gbeja mi mo ba mo ni ki ma sa ma wo ni ki ma soro mo ni ho mo ba n wa bi bi mo ba ti ru gbogbo mi alayo lo awon kerubu yen ti eni ki n ko nbe a wale wale ari igbo ya mo ko nbe ase bi ti mo tun ko lo to si ile babalawo won ni mi o tun mo ase o ti lo ba babalawo yen pe o ti ko de to si yin o nobody wi pe yo mo wa ni jojumo babalawo yen yo mo koja ni ita odo wa awon to wa nbe ti mo ba nbe won ni a kin lo nwa o tun ri se bi kan to fe se niyan no sa nwa o nwa igba to di ose keji sisin lo ba wa ni oru loru ase jojumo lo nwa awon ara le de ri emi o de mo ngba to wa wa to wa lo ogun to fe lo se ni gbogbo ara mi gban bayi gbogbo ara gban emi de wa lori adura tele bo se wa lo mo wa ni ki se temi o ogun yi se temi ogun olorun ni mo ba mu omi alayo mo ro sori bi mo ro sori mo mu bi mo se mu bayi ti mo ro sori o nda bi pe won ka so ku odi ni ara nkan won fa so bo won wa nka ku o bi mo se nro omi yen sara ni jojumo mo sa n se be jojumo lo sa n wa a wa fi ogun sinu ile ngba ti o ya mo ni iwo olorun mi je ogun fomo la keji mi kini mo se mo ba so be fun olorun sugbon bo se n se bi mo ba ti lomi alayo ti mo pe jesu o se nkan yen o ni ran mi kini kan o ni se mi ngba to wa di ijejo yen mo ti e wa pe kin ri daddy mo ni mo aburo ore mi to mu mi wa yen o ni isaja lo ri daddy mo ni e ma ja lo e je afi gbagbo di nti an so mu mo ni ko ni si nkan kan mo ni adabi tin ba se bi to ba je mo pa ro ngangba mo n se ni koko mo lohun loku e je a ma lo le la ba lo le gbogbo ojo to sa n wa olorun sa n sa nu mi o n gba mi kini kan o se mi gbogbo ogun to mu wa a fi sinu le gbogbo mu omo tayan ko ni ran mi mo ba n wo n temi omo kan de wa nu ile yen mo ba won nbe ni inu mo run bi mo se fun lomi alayo bayi inu re ba o ba lo alejo to wa ki won nile o wa lati ilu won mo fun lomi alayo o tun mu o gbadun ese ara e lo tun fi rin lo le e ba mi yin oluwa logo e pato o fun jesu raye mo mi wa. Our mommy is thanking God that by the time she came to this mountain, she cannot walk off her leg. She was a member of the Kerubun and Seraphim. When it became a point that she could not walk again, somebody who happens to be a sister brought her to this place. To God be the glory. Someone who cannot walk before is the one standing before you. More than that, she said she's having an attack, but to God be the glory, as high as the attack is, as he has declared before you, he said the problem is not for her. Jesus is the captain of her battle, and Jesus has been fighting a battle for her. Here she is today, she gives all the glory to God. Amen.